Mamas, una good morning, no. Help them to they smile every day for school. Make them they brush with Colgate Maximum Cavity Protection. Because Colgate locks calcium in. We're kicking some folks out of the market this season. I tell you, okay, everyone else in this bed with me, they're losers. We're the station that beats all the competition. And we'll prove it as soon as we hear any competition. 105.5 Splash. Vacancy. The following building construction workers are needed. Architects, engineers, structural, electrical or solar, surveyors, quantity and assistants, builders, laborer, tradesmen, bricklayers, carpenters, painters, welders, aluminium, tenure options, full-time or permanent, contract, outsourcing, and consulting. Applicants, individuals or firms may submit their profile at Onibon J Press, Felele Ibadan, from 11 a.m. to 2 p.m. daily. Announcer Onibon J. Ibare olon loke oba oga nla kabiyesi re ledumare oba oga agba oba to ntoju oyun to yun fi ndomo iwa lo ni awata fi wa iwa lo ni pe ka ma lo pe ko ni sin kankan ati leyin koju o matini gbogbo ogo foko eni de asiko ye o tori pe ti paul ba ngbe ti apolo ba nbomirin iwa lo oba lo mo mu kibisi o wa tori pe bi o ba si o kini ko le se ilu odun orin oko agogo odun sekere ota iwa ladun tin beni na ta nso tawon yan fi so pon nitumo leti ta lo le bo joruko na ko si o afiwo lo nikan iwo to mu ridade lati na iri iwo na lo nfin ti olo lada mu awon alagbara to tun ola re o oba to ni mimo se lodo abiodun adewole lo ko mi mr w in lo po yan mo npe mi aditu leto eto laditu o tun ti lefuru gbagbo sori kan ne splash 105.5 fm ta le tin bo se le fun balawo ladugo felele nle ibadan eto aditu ati ta lo je bi ale meje papo bi bread on beji an ko fun yin back to back bi asa won mo gboro won anigba ko je eyin na gba ke je ataditu ati ta lo je bi abala aditu lati mo ma won sele to kaharu awon sele to bu aya aditu ta gbo njo mejo aladitu kan sele ni badan omo nigeria won padugo kan ni bolumole ni badan nibe ni arabin kan
lo tin yo kele kele laarin oru oru majuma nanu o oru tuesday majuma wednesday lagbegbe bolumole ni nkan bi ago bi meji oru enikan ni gbadua lowo loru abi ntan soye o wo poro le aye ikose duwo wo ohun ba ngbadua ntie ibi ti tin gbadua o sari to bin ohun sa yo kele kele to mu touch light lowo wo pe ah ibo ni obirin yi nlo lo ba je awon omo re eyan omo mi asumo bi e wa wo obirin ti mo wo lokan yi in yo kele kele ina si wa ti street light ibo le gba gbogbo bi se yo kele kele ni won wo latoju window won sa won wo pe ibo lobirin yi nlo lo ba wole enikan o sa si koro lona bi kitchen eyin kule won awon eyin o si nile kun bi eyin kule ko si fence nbe o si wo bi kitchen won o si lugo sibe o ti lugo o wa n duo de asiko ti won o si lekun ti le ba mo won ran se pe ko lo re ko bata enikan tin gbe nu ile nwa won le nikan lo feju enikan sun afa lagbegbe bolumole afa wa ran wu ma yen se pe lo si ile bayi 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 eni ti a fe sase si nbe ninu ile un iwo lo lugo be latoru to ba ti jin da ti je si lekun ta ti n gbale iwo kan ko bata re ko mo ko bo in ta fe ko se fa oju ba nlo won si promise re 30,000 eh se ke mo teyin eni eje wa ko ro le ba ya o si lugo ba won ara gasa bi won se lugo de samsoni eh kabiyesi re olo pe ti le ba mo awon kan pa ni ah ohun na si lugo en 30 fe ko bata re o si mo nkankan ohun sun lowo nti e ope lo pe nti nse so ru lowo lo ba ni bo se pe baba olode nu baba olode oye ma bo ile kan bento si odo wa e lo seyin kule be mo ro bi kan to lugo be ni isin to mu torch lowo baba ba tan torch gbagaun ode mu o kilo nwa ibo lo nlo ibo ti nbo ni e dakun e mo yin be ko ani ah aditu la wala dugo ba sare pe awon amotekun ngba ti an kokko lu temi re fe ja meji ne ba pe awon amotekun ba de amotekun na ba paditu pe ah a jo nsise na ni a jo wa ni eyin aditu e ma bo a ti mo nikan to fe ko ba te nikan lo odu afa ah ki lati ma saye yi si oko ye mi o di jo mejo eni tin so mi temi o so ohun ti lo afa na lo mu lo sile yen lati bi agokun oru oni iwo sa lugo sibe won mo silekun le won bi ago 4 si 4 abo sa ago 5 ni won mo gbalẹ passage ti en ba ti silekun iwo kan ra rapala wole ko si ko ba ta woman yen gbogbo nto ku iwo fi dayo ku dami ah o si so pe on fe soku baba awon Saturday tin boy olohun o ti ra awo tele gan lasan gbogbo n to ni lati soku baba awon ohun o ti ni lo fi lo re bore re pe ore mi o si dakun bo mi lati ore ni ah emi o lo la o sugbon je mu olodo afa kan to lohun fe ko ba te nikan boya ko gbese n fun wo to re mi lo kokko gbese n fun emi wa o ke ba kin kuku gbese n fun wo ko lo se ko le ba rowo to fi soku baba re ah atoku baba ataye ti e gan gbogbo e ti wa poluku musu bayi aditu yo tori alasejubo mi gbona ejo mejo le egbo eh ti n ba so fun yin ko mewa nsele nnu aye o di gba teyin gangan ba to fe ti ara yin gbo ke to gba po to ni ele kokko ma ro pe boya kan kuku e up ni bi concussion ke se concussion o in ti sele nnu aye in la mu wa lori eto yi aditu eh eni yo tori alasejubo mi gbona Tunde Olawuwo in lo lootu eto yi bo so alayan de in la moju ero to wa lenu sefun sa ta wa awon ko eto ta jo se kuruke lori bi o se da giwa serif akilapa agbara ko se won ari bi kola se special adekunle yusuf omoluabi pelepede oladipo bokola abiodun idowidu antola ni o simple yekini azisi azd ajo nse na ni idowu olamelekan abi ntanso yi oladokun olamelekan ara wa lo na ajo nse kurukere taufik nasirudin eliolode yo dade ko ni baje aditu yo tori alasejubo mi gbona ewi falara ewi fajero ewi farogun aga imota ide wipe tu aditu o tun ti lete nbo sori radio olohun iwa gangan la fi se eyin backup bi ase lebo iwa gangan lo ni ka ma lo wipe ko ni sin kankan tori e ni gbagbo wa fi duo sirimu tori pe eni to joko ni bi kokko ga ogo ni o ma gbe abi ojiji olodumare emi o so pe oluwa iwo ni apata ati asami lowo lowo iran lowo eni to joko ni bi kokko ga ogo ati tope jule lasan Oh.
eni to joko ni bi koko gaogo ni o ma gbe abi ojiji olodumare oluwa iwo la pata atasa wa lowo lowo iran lowo aditu e so pe yo tori alaseju bomi gbona eh mi o ni salaye mo riri awon eyan ti en feran olon lara mi keto to bere ni won ti ma sause si mi eh antony bodunrin lati london baba solo card la monegun sa ah o baba sofia eh md agbojo ta o idayo mi di omo yi o loke gbogbo yin patapata ni mo mo riri alaji lati lewa asiso lori iro alaji atoba lati gbora eh omo oba gbe ngagbajumo gbogbo yin pata ni mo mo riri pata baye ban jaye ti gba ban je gba ajo se wo ni baje lagba lowo eledua e se o e ku fe te ni simi e so pe aditu en to ba mo bi se nlo layi ka yin yo ni yo tori alaseju bomi gbona eh eto ti bere na nu e wi falara e wi fajero e foran gun aga imota ede pe tu aditu o tu ti le ti nbo sori radio e ti e duona isele kansele lenu jo meta itawon yan ma pe mi si pe Mr. W seyin na ti gbo mo wa n bi se eh lojo Saturday ini kan lara awon ta jo n sise eh lo kan pe mi pe ah hello Mr. W mo ni si o si o o ba ni eh tope Ibrahim oni ki ma bo ibo mo wa mo wa n challenge oni ki ma bo lori ta bayi bayi ki lo sele aditu kansele nbe ni isin ni o awon awon driver mi kira to pe ra e lawon mo wu lo wu bo oni o si bere si ni committee fun moruwa kan o si lu fo lenu tori pojobin o sabe si ni koya fo ni ah so mo pe awa ni omo wu lo wu bo ni awa la wa nlo dawla lowo pe o mo se adaada awon sare nori ebe won lo si committee fun o si nori ebe looto lo ba sare pe mi pe ki ma bo nigba ta fi debe eru ku ti gbero o lo ni eh tope Ibrahim lo ni bo nti e se je to fi committee fe ne leni to fi lu be lenu bayi oni ah e gbagbe sele o bo se titi npe mi bayi oni bo se gbero nu nigba ti nde be la ba ba nbe mo elomi ba to tan mi la lana pe mi sa dobu e wa gbo nti sele ni ani lona amuloko awon ti an pera won lawon mo wu lo wu boy won si lu defa kan fo lenu ni seju gbogbo eyan awon eyan o si le idase nikan ko si le soro won ni won so pe o mo se rara o jiya ni isin iseju mi nikan fi sele lore meji lose to koja lo eh o mi kira o si nso fe n to gbe ko to ta ko la lowo pe o mo se daada in sare fo lenu ni si to jiya lawon yen ba nbe pe o je dake o je mo so nkan kan lo na ba nwo mo wa nbe life iseju bayi lo fi sele lore meji lo ti sele eduwo na kini se lenu jo meta ina won lawon tan pera won lomo wu lo wu bo won le anybody fo lenu ti nkan kan o si ni sele ejete jeje se awon oga yin ni so pe ke mo luyan fo lenu bo ba se wu yin ejete jeje eje se die die aye yi o mo gba ko mo gba kole ta ba re ni keni to na ti niriri ru e ri pe boya o na ti ri bi ta won mo wu lo wu bo ti en tin ko bi tin fun yan loju mo ma aye bayi ti si na fo lenu ta won yan be si ni wo pe bo la se je o n to na le fi die mule fun wa by text message abi ke pe wa la bele pe ah Mr. W se lo to ni seju mi mo ri ti be si ni ko ya fe nikan bayi in ti mo nso yi amuloko lo ti sele lana tenikan de to wa royin e fun mi lana pe ah amuloko lo ti sele o won si lu eniyan gbogbo enu e si beje enikan kun o si so nkan kan won si nwo tope Ibrahim lo pe mi njo Saturday pe ki ma bo ko sele lori ta emi na ri kan fun ra mi lore meji agugu eduwo na eh se bi a se ma ba lore se ijoba o ti wa di pe ko nkaluku ma lo wa pa le ra won lori eni keji to wa legbe mi so pe ah yo je yan ti enu e ri titi nki fun yo je yan ti eyin o ya nwo iwo to n gbe kamiri o si n so fe n to gbe korota ko la lo pe ki lo gbe lo tin jo loju o jiya ni isin iyan o ya adake ko ya wi nkan kan o ya konu oko re jeje mo ni ah ah he ki le fe saye yi dana won lawon lo mo wu lo wu bo e wa n jun kaluku n ya e ti gbagbe to bogun ba je lo ogbon a ma je bo ko ti e lo re je eyin oko egbon iyawo re ko lo je ya laimo o to mo pe o mo wu lo wu bo ni o le na anybody fo loju abi be ko sugbe n to fe na fo loju o mo pe o lo ko egbon iyawo re tori ke ti gugu family awo e lo mo tan won wa so pe o ti lu won tan pe ki lo se yin ta lo na yin nigba ti won o trace won ah ah iwa o mo pe n to na yin ni egbon iyawo re oko egbon iyawo re iyawo ti egbon re obi oko e ni o wa na ko egbon iyawo re fo lenu o mo do bale ni pe mo binu yin mo o mo pe eyan mo kan re eyan lona ka abi bomi agbara to ti wa lowo ti e lo ni un to lo n ba gba lowo re te ba pada pade in the next 3 years ten yo na ba wa wa npo lati po se bi wa lagba ati na ni isin ni o wa nipo lati po ti o si tin gangan ti o sele kini o sele na e jeje ate jeje aye yi o mo gba kole kole eh won na pe ra won lomo wu lo wu bo e dakun o e ma jeru e o sele mo ke mo kan fi ya je eyan lona ti e mo wo pe ko si n ti o sele si yin ka ti ra won eyan ti o mo se vi e dakun eyan ra lu te ba ti ri bi ki bi tenikan ba ti fe mo fi ya je eyan loju titi e mo se video
e si mo ju social media ko mo go viral te ba ti ko fe fi ajeyan bayi e se video re ke gbianju lati capture ati plate number moto ni ton attending fi ajeyan e capture re ke si send e si online be ba le send e se mi na kaliba lanfani ati wawo baje ibole e si a mo pira yin lo mo wu lo wu bo e ma mo lu awon eyan lu same mi lo na gbogbo aye ohun o ya owo re amulele ja sare gbopo lowo oja kan si keji ngba ba pada de ka wa wonu aditu to ni gangan lo e ku kale. Now, where's that big mouth? Today was just one of those days. You know, woke up by 5, made breakfast, went to work, did my job, then my oga's work. Then oga's work. Came home, made dinner. And now, nothing can stop me from enjoying my rich, smooth, refreshing Dubik malt. Enjoy the silky smooth taste of Dubik malt. Dubik malt. Crown the moment. Excuse me? Yes, I'm talking to you. You who always wants to give your family the best things. I know you love this exciting DStv decoder bundle offer. Instead of 18,600 naira, you can get a new DStv HD decoder plus 1 month DStv confirmed subscription for a lower price of 9,900 naira. Yes, you heard me right. A brand new DStv HD decoder plus 1 month DStv confirmed subscription for a lower price of 9,900 naira. If you've always wanted to give your family amazing entertainment, then this is your time. Offer starts from February 1st for a limited time only. Terms and conditions apply. DStv Nigeria, it's your moment. People wey sabi know say Morning Fresh dey finish work 50% better pass others. Make you self join people wey sabi begin use Morning Fresh. It's banging and electrifying. It's Sports Bang. Enjoy the best and the latest sports stories. In Birmingham, that's gone. Get ready for logical arguments, exclusive bites, comprehensive analysis, and superb banter. There's no better number 10 anywhere in world football. On Sports Bang. Mondays to Fridays by 7:30 a.m. and by 6:30 p.m. every Monday and Tuesday on Slash 105.5 FM. Join us on the planet where sports lovers live. Sports Bang. Get the big picture. Get the whole story. We keep you sports on. I'm a mukeless, we can no one we feel less, got the energy we feel less, we feel less, forever, yeah we feel less, more positive, more feel less, got the energy we feel less. Fearless Energy Drink comes in two exciting flavors, Classic and Red Berry. So when you need that refreshing energy boosting beverage, drink Fearless. Fearless, energy of Ninja. Mo ohun to nsele ni ayika re nipasẹ iroyin BBC ni Yoruba nitori ki o to le tayo oni lati mo ni imisi pelu awon orisirisi iroyin lati bi ati kaakiri agbaye nigba ti o ba ni imo nipa ohun to nlo ni agbaye o le se ohun kohun mo ohun to nsele ni ayika re wa BBC News Yoruba kan. Hey, Oga and Madam, you don't see the room now. Make I show you the toilet where you go to share with the other neighbors. Eh? Now the toilet be this. Eh? What's your happen? Oga agent, you mean say na general toilets clean, come white like this, eh? Yes, now. Nah. See, what's in the use? Take cleaner and kill the yamayama germs, come out. Hypo toilet cleaner? Wow. Wash your toilet at least once a week with Hypo toilet cleaner to keep it sparkling clean and germ-free. Available in sachet for 35 naira only. Madam, now 2 years land on one coletto. We go pay for 6 years, eh? Hypo.
so eka bo kwada lati oju oja aditu yo tori alase dibo mi gbona eja se kini awon papapa bi awo ti baba sona aditu to sele ni le sewu nibi ti won ti lo re wori oku ah awon eyan mo buru nu aye o won si sin oku leyin ijo kefa won si lo sibi ti en si oku si ni le sewu lolomi won si wu oku bode won ge lori won ge lapa won si ge lese mejeji lo won wa gbokutu re nikan yoku won si gbe yin oju be won si ba ti en lo ah nigba to dowo odaji lawon ara aduwo bawo wi ko eda kun kini sele nbi sare yi o da pe yepe mo tuti daru ke se ba se file sire njo kefa ta siku ni ma bere si ni pe ra won elu ara adugo e mo bo o e wa wo nkan kayefi ti mori o ede eji e wa koro le ba ya ah nigba ti won o pada wu sare je se gbokutu oku bode bayi ori ati apa mejeji atese mejeji ko si nbe mo ile sewu lo ti sele lolomi ah mewa sele ninu aye eyin egbo aditu kan jejo nibi ti awon eyan tinu nbi ti won ti danasun enikan ti won fura ti won pe ni pe boyo ojo mo gbe eyin sugbon ti awon eyan re ti won pe ni baba abe ti won so pe ah baba abe se ajinigbe awon eyan ti won po baba abe jungle justice yen o bo sona to rongi to ba ti e je pajinigbe looto bo ti e je pe yin no ti e da sugbon tete e wa pa yi ke sajinigbe ikan mo pon bibi ni bibi lo pon ti en ro po mo ni boyo wo owo re lawon omo eru ku fe gba ti e fi sare ki gbe gbomo gbomo le lori tori mo kowo kaaki tori en ni won bowo lowo e bi 250,000 ah tabi si de lo sugbon ngba ta gbe ndejo ah lanfani ati pe pe ah ah le pe wole ojo ti lo sugbo se pataki ka dasi ka le ba fi je ki awon eyan ti won fe se ru e lojo mi ki won le ba keko o ku de e ka to jungle justice ke se nkan to da e ma ja se be mo eyin owo re amulele bosun sare ba ngbe 1-2 ko tele ra won back to back e ku kale ajo ki lu ka dugo ta wa mo fulani lu ki adua ni agbo nipa isere kan to sele pe won sun enikan si bisi looto ni beni bawo lo isere sa information to se awa lowo won ni won ti mu eyan kan de mo fulani won jo ma gbe mo ni jo ma gbe ni iwe kan mo se pada lo lesu lowo en to ba ri mi dada leko ni je ke mo ko rush le mo ti pa to ti sun already inu mi dun si nitori mo jo ma temi na na ji pe inu mi temi na ni dun ko ki se ni jo ma gbe ni ara agbara olohun so nikan da bi won po only can no mu side bolo si jo ma gbe gangan ora e fe side bi by na na ku se omo ti won aji pe won ti gbe mo pada lo ora e ti won jo ni na ti won sun ise ni mimo ni ah ko ise ni body to moju e ko se ni to moju ara so sugbon omo to ti gbe won ti gbe mo pada lo agbara olohun agbara Side side ibo le won ti jomo egbe e ma be ko jara ha ah di 2 so e ko so ni pe e ti won sun ojo mo gbe ni ojo mo gbe ni ladugo lo ti jomo gbe ni adugo ki ado nla ni mo fulani ta wa ni awon meta ni awon meta ni bo en kan la wa wo nle yi awon meji ube ko ni ke ki awon amote ko ti gbe lo eleketa won ti escape won si ba owo lapo e won bo lapo e yo to bi o won ba lapo e opo de ero ti se mo se dano sin so da ni abi papa lawon gbe le lode a da na ni o da ah se o wa da ah se o da ha a di 2 to aye ma le bi obo mo odun ami mo yo do e bo family mi an do ma fe je le ko so ko jo mo be so to bank le lo we won ni awon ga baba to lo ni sin won ni 2000 ba lowo re 200,000 dash en ni ba lowo re oju kokoro ni ba won ja baba oju kokoro ni o se ti o mo ko si wa nlo e o sore wa lu ke se tanika in to ba ti se se ni ko se le so pe eyan wa le jama ti ra mo ti ni in kan to wa je nkan kan le ba o gbe o si mo in to ti mo pe eyan o ti do pe eyan eyan ni dia ti ma le nko so le ko se ri ni yen na o awon ta ko kara sa se lo ni atekun ju atekun ba ya wa na ro fu e mo ra a gbo kara 400,000 sa wa go ni o da a wa o pe ka wa jale ni di nesi ku wa pawo ha D2 Oruko mi ni Comrade Abiade Kazim Akorede emi ni alakoso amotekun ni ijoba ibile Ibadan Southwest Local Government okay agbo nipa isele kan to sele ni Oke Ado ni waju Mufulani hun pe won sun enikan won de pa awon kan so poli ni awon kan so poli ko kile le ba wa so sisa
awa n pa tru n ba to pe wa pe won su eyan kan si iwaju la ni hun lokiado ibata ma de be a ri pe won ti sun onitohun koja idanimo ṣugbọn awon ti won je eyan ni odu ona ti won pe pe eni bayi ni gege bi alakoso amotekun sato esoka government to de je yi pe odu ona na le mi na n gbe mo mo eniyan daada ti mo de mo ari daju pe ki se ole nitori pe ise afomoto olo nse o le ngba aru gbogbo awon ona wa gan to ma n baje ni odu ona n bi on lo ma n ko okuta lati fi di ṣugbọn ọlọrun o je ki o je n to da pe tori o ni challenges die o ni ipelija opolo so to je pe igba mi te ba n ba so yi bi lo mo ma so awon ton ri ni idaji ton ni o n lo si ogunpa fe lo ra kan o ma n pon bebi ni gbogbo igba bebi na lo pon to lo si ogunpa mo ro boya nkan to fe ra lo ogunpa igba to fe yo wo gege bi awon iwadi ti awa fi mu file se laarin ope eyan gba ta de be tawon yen na to jeri si pe nigba to fi ma pa won ba bi almost 150,000 lowe bibe awon mo togi lati akuro mo ogunpa bibe awon na le de be nigba to won ri mu gan na fi okada le to fi ta mo waju mu fulani mu yen bibe oji omo gbe nigba to de ma tu iro to fi po bebi won ri pe bebi ni ibi to tin turo ni won ti ri owo lowe to de gbogbo aku e nitori pe o ma n gbaru ko de kin se onijekuje ko se n ti o mo lodu ona bo ni kaluku se sise ha aditu emi ni rabi olaniyan gbagbo nipa isele to sele ni oke ado ti won sun enikan sibe se me ti won sun yen ri omo mi ni gegele bi bo ma boda mi ni emi won bi le baba re ki loruko eni yi haiti ni oko re tawon yan ma npe ni baba abe daddy re ti ku ti pe emi mo fun baba fun won omo badan ni oke ki lo wa sele gegan se ni gegan ara re oya tele to ibita wo kode danfo ni nwa ni di arere si ogunpa ti npa re si kolu mu wa bi an toju re atawon ma ye ati gbogbo awa ta je omo ya baba re atoju e titi nbi to kusi na ni eyun se ni ti bima bi o ti bima ni ya o ti bima omo meji pere lo bi iyawo re nko iya le ni nbe o ti ku lodo re iyawo keke to tun bi ma keji o nti lo isere to wa sele yi gbogbo eyan koroju si papa julo gba awon ti won gbe ni agbegbe odo ona apata pe eni yi ki se yan buruku ti kaluku si mo ru awon ipa to ma n ko ni odo ona so eyin gege bi baba ki le fe bayi ka gba fọlọhun ka gba fọlọhun bi pe ndi olohun ka dara bi pe yo ba lonu gbogbo baba bo ba re ru lo re bu bo to ba gbogbo awon ara adugbo mi opin ni to ba ban re ru to ba tu ojo in ma lo ra nkan ni igboro bo se wa satarin lo si ona oke ado ni oye mi se agbe pe won lo ra nkan logun pa na ogun pa na lo tin lo ra kan fe cross si ona be ni ori re dari gba ni mo ro pe mo mo ni lókè àdó ló jẹ́ kí wọ́n ṣe léṣe pé bí wọ́n ṣe rí kíní bèbí lẹ́yìn rẹ̀ ni wọ́n sọ wípé bọ́yá eléyìí ń gbé ọmọ ni bí ọba rí bèbí pọ̀mọ́ yóò rí ọmọ máa gbé kò sì sẹ́ni tí ọmọ lọ́nà òkè àdó tó bá ṣe pé bí ọ̀nà sweeti lọ́gbà lọ sí ogun pa ni gbogbo èèyàn ọmọ wọn ò wípé ẹ fi lẹ jẹjẹ rẹ ni máa lọ. Mo se mu na ti won pa eyan ki won make sure pe kon stop kini yen nitori baba be ko se eyan ti a ko le file je ko ku e ko ma waste lasan emi mo duro yemi ni mo kirun si lara lana mo do pe lo bi pe a le wo ni ran mo do pe lo be ko ri be sugbon a fe ki ijoba ba wa gbegbese lori e de bi pe mo se nsiyan amu ole ni odu ona bi e meta 100 olopa lowo baba be de kin sole de bi pe won le pa sibe yen senget mo to so a fe ki ijoba ba gbogbo sen pe don go judge si yen kon stop we kan wo awon agbofiro kon sise lori e a de fe mo pe
calling my biggest own tower or more donor, but a lara, especially old donor, Kako, Mararo, Munta, and Pitova, Ave Mogu, Bueni, Toa, Nita, the Kuba, the Pata, the big couple, and what to another book, so to be a loja, Bubu, Power Jat, one if they are only demo, yes, the Pat, one if it is. D2 ha D2 mo wo rere aye yin o ma nko ni lominu ba wa eda se nse ra wa ojo to ma nba ni ninu je to ye ka sapero le lori lojojumo la nkile wa faraye ṣugbọn sibe sibe ni o nburu si ni eda nlopo aju ni lo le da egbere lori lai beru olorun to joda gbogbo wa saye ninu on gbogbo ton lorun seda sinu aye eda eniyan ma lo buru ju gbogbo won lo eniyan lo ngbigi osoye to tun fagi osan tu igba o dede gun loko eniyan ni ebi lere o Excited? Cousins Baby is at it again with the Cousins Baby Moment 7 competition. Can't keep still as we anticipate the fun, joy, beauty, and laughter as parents share their reasons for joy. Your baby stands a chance to win over 5 million naira in cash and other amazing prizes. To enter your baby in the competition, buy any three different Cousins Baby products or a gift pack. Take a creative picture of your baby with the product. Upload the picture on the app at www.cousinsbaby.com.ng/and you're good to go. The competition is open to babies between 0 to 24 months. For more info, visit at cousinsbabyng on Instagram and Facebook. T's and C's apply. A fully furnished, nice and comfortable hostel accommodation in University of Ibadan, or a place for seminars and executive trainings at the same venue? You do not have to worry. Adebayo Akande Hall suits your lodging needs and provides you a home away from home. Adebayo Akande Hall is a four-star hostel built in a serene environment with constant supply of electricity. It has fully furnished rooms that gives you great comfort at an affordable price. Adebayo Akande Hall is located at Ajibode Extension, University of Ibadan. To make reservations, visit www.adebayohall.com or call the numbers 0805-699-8718, 0805-699-8719, 0805-699-8720. Adebayo Akande Hall. Built for comfort. Built for you. It's a new day, a new beginning. As you prepare for the day ahead, just in faith is not enough for a delightful, healthy start. Start your day right with Hole on Your Ear Pop. Hollandia Eva milk, right nutrients for a healthy breakfast. Mama, you don't make me fall in love. Fall in love. After the roller coaster of 2020, you deserve a noble treat in the year 2021, especially with loved ones. That is why your Fit Fly Valentine Special Edition Tour to Zanzibar is a must for you. From 13th to 19th of February, come have a better time at Zanzibar to see and capture moments at Dolphin Island, Spice Market, Beach Games, Prison Island. Hi, ladies and gentlemen, my name is Latif Adedemeji, and I'm telling you all to please come on this trip with me to Zanzibar with your Fit Fly. Trust me, you're going to have fun and you're going to enjoy your value for your money. Special love packages of accommodation for 6 nights, breakfast and Valentine buffet await you at Zanzibar. To book your seat, call 0816284 8212 or 0901111190. You fit fly without limitations. Wake up, wake up, like an old man. Get up, get up.
Breakfast your day every day with the nourishment of malt, milk and cocoa and the delicious taste of Milo. Nestle, good food, good life. People wey sabi know say Morning Fresh dey finish work 50% better pass others. Make you self join people wey sabi. Begin use Morning Fresh. Flash FM 105.5. Here is 105.5. Accessing the community. 105.5. One station, all the hits. 105.5. Splash. Ha. D2. So e ka bo pada o ya e ti gbo aditu to sele ni oke adonbadan e je abara wa soro tori ojo mi ta ba ni ko kan wa a le so o le pada ken ti o kan wa la fi ni ka ma fin ji o da kenikan o le komo la keji ko kan ni 08091551055 oju opo yi tin seju e ba n ba won eyan soro pe ka gbe wo omo lu abi wo ka ma mo fi lo wa ara wa omo ba gbe nga gbajumo e ma ni wa yin te gbon mi e mo ku ojo meta aditu yo tori alase jubo mi gbona yo tori alase jubo mi gbona e ka bo sori eto yi o ami ami gbo yin ati ko yin lapapo abo lo ma daju lori yin o ami e ba ni e ma goke le fi sategun la gbo si ma je niyan oro ile wa lagbara o ka ya o bo da o to ka ru papa abi awon eyan wa ta ba ni won ma se idaju owo lowo ara won I ma da nkan mi bro ti si ma sakoba fun kan mi ni nipa pe to ba teje pe nkan te sesun kan gan pe a lo to ni nkan to se na lo se awon mi ton wa jo nse papo wa nko ta pe ton ba ti le gbe mi e asiri awon iku ti bo ni yen to ta si ran ba debo awon ni won tun wa la denu lati ma tun ni awon ara ilu lara awa abi awon yo kan ma se owo idaju owo lowo ara won mo ta jo tori olohun e wo ere ton pa ni nsin en ti o mo mese o ma nfi si osun o ma nfi so fi mi a pe won tori olohun kan ma fi la kaya to gbon se e wo baba to je baba fun baba e mo en ton pa e wo igbagbo to ni ka fun gbogbo so olohun wa mo kadara ala o won nsin yi tola ba pere gbese lori won a wa mo ba won kaanu e yori be nitori ide yi ka ma popolo tin ta ba fe se o mo ba gbe gbagba jumo baba ladura aswaju ati jere padan ase oju ni tin 08091551055 in loju opo to wo bi e ja bara wa so yi ti ju toro owo re amulele bosun. Hello. Hello Mr. Dobwe. Aha, o ko yin ati bi te tin pe wa. Aditu. Yo tori alasejubo mi gbona. Olurin lo npe lati igbora. Aha. Jo jumo be se nparo fa awon eyan to awon eyan o gbo na. Jungle justice. Ka ma se lowo ara wa. Be se nsoro yen mo se ntanu. E wo condition te ni e wa. E de si wa ki. Mo se pe o ajimo gbona pe o nji omo gbe ni o ye ki won fa la won lopa lowo ni won lopa ise won bi ise ilu to tun wa ni Nigeria tun da lu fi wa ta se ndajo lowo ara wa o ye ko ri be eni ti o mowo ti o mese won a ko ma padan ti kini ba si nsele ni olohun wa pelu wa o ami o ese adupe ora e si n pariwo jojumo le n pariwo pe to jungle justice o da ni Nigeria ka je ka ma wa di ohun gbogbo daju e bo ro na so be e wa di ohun gbogbo daju ke si di ti si o ti to mu ami o ese adupe oju oni tiyin o eleyi to sele ni ilu Owo nibi ti okunrin kan to ti payawo e to lo ntori re ni 20,000 se be ti igbagbe o si fresh memory yin iyin gan to loto lati tori e mama se jungle justice mo tori to ba pon ti pa onton lojo na ni gbogbo awon yoku to da ko hun pe eleyi lo mu wa fun mi o wa seju si mi pe ka pa abe ranti awon eyan yen ti pa ti woku bi mefa nibi ti lo re si oku si nisin won ti wa bi ti tin abi tan so ye enikan tin ba so pe won je wa pe e wa si ni best food to hun ki mama so pe won je wa mo hello aditu o ko yin ati bi te tin pe wa
Yes, ma abizani. Ami. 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 Eh ya won ti ku o nbe won ti ku o nbe eh ya o dun mi gaga eh boya le mo pe ke se gbugbu aditu ti mo se na lawa na mo lanfani ati gbo si eh ta ba si gbo si a gbugbu se to ba to lori e hello
Once a week with Hypo Toilet Cleaner to keep it sparkling clean and gem free. Available in sachet for 35 naira only. Madam, now 2 years landlord one coletto. We go pay for 6 years. Hypo. It's banging and electrifying. It's Sports Bang. Enjoy the best and the latest sports stories. In Birmingham, has gone. Get ready for logical arguments, exclusive bites, comprehensive analysis, and superb banter. There's no better number 10 anywhere in world football. On Sports Bang. Mondays to Fridays by 7.30 a.m. and by 6.30 p.m. every Monday and Tuesday on Slash 105.5 FM. Join us on the planet where sports lovers live. Sports Bang. Get the big picture. Get the whole story. We will keep you spots on. Now, where's that big malt? Today was just one of those days. You know, woke up by 5, made breakfast, went to work, did my job, then my oga's work, then oga's work, came home, made dinner, and now nothing can stop me from enjoying my rich, smooth, refreshing Dubic malt. Enjoy the silky smooth taste of Dubic malt. Dubic malt, crown the moment. I won't tell you the secret of better food, Nadi. No chicken and classic seasoning powder. The ingredient they take make them, now natural by nature. Like real chicken, rosemary, black and white pepper, garlic onion, parsley, mushroom, coriander. If you lack no seasoning powder for inside your jollof, fried rice, egusi, and all other soup, you go no say flavor, pass flavor. No seasoning powder. Natural by ingredients. Bangba by flavor. True friends are like diamond, bright, beautiful, valuable, and always in style. On this, the Methodist High School Ibadan Old Boys Association invites old boys to the 60th anniversary of our alma mater on Saturday, February 13th and Sunday, February 14th, 2021. Anniversary theme, celebrating 60 years of a life-building secondary education institution. Projects and initiatives shall be commissioned at the school premises on Saturday, February 13th by 10 a.m. and on Sunday, February 14th, Thanksgiving service holds by 10 a.m. at Agbeni Methodist Cathedral Church. While all activities shall be transmitted virtually, those physically attending are to comply with COVID-19 protocols. For further notice, contact Shola Ajayi, Chairman, Planning Committee on 003-566-3625 or Adesoji Adebambo, Secretary, Planning Committee on 003-370-4631. Methodist High School, Ibadan. Eba Adesiwaju. Introducing the new Hollandia Slim Evaporated Milk. Hollandia Slim Evaporated Milk has all the nourishment of milk with 50% less fat. It is evaporated milk that contains high calcium, 7B vitamins, vitamin D3, phosphorus, and magnesium. It comes in 3 pack sizes and the 60 gram pack is 50 naira only. Hollandia Slim Evaporated Milk. All the nourishment of milk. 50% less fat. Splash FM 105.5. Ha. D2. So, lẹ́yìn ìgbà tí ìyá onírú àtàwọn tí ń jọ wá ta kúò ń bí labagbera ó di secretariat láti bẹ̀ ibẹ̀ la gbà lọ bí tá a ti lọ mọ́mọ́ asa padà connect ari unite ari habilitate gbogbo ìbò tẹ bá fẹ́ pé aso ìyá onírú papọ̀ mọ́mọ́ wọn ìyá wo ọmọ rẹ ọmọ wo ìyá rẹ àbọ̀rẹ́ ó yá tì síwájú ẹ kú kalẹ̀. Ti wa nibi ti ijoba mo ko awon omo te ba hand over fun joba bi la mo ko won si bi na pe ni juvenile correctional institution to je joba ponle oyo e ti foju ro mo yin ma be ti ri ajiri won ti fa le yin lowo abe fa le a lowo en tan la omo mo gbodo awon na lo do yi bayi se lo to won ti mo yin le yin lowo ti fa le wa lowo kini won na wa san le si lati je se mo mo ni se yo ni lo do yi awon
yo ni se omo yin lele omo mi ni ani damu ami ami lo da bi jesu so pe iyawo omo re omo wo iya re ani damu ani damu so yin mi le ti ra yin ba ni soju lati pe ani damu ami so ni san limo o ni san limo o si mo gboro won so pe odo abu dadi re lo mo gbe so mo won so mo to duro mama so mo won iya sakira so mo ya sakira Them they brush every day with Colgate Maximum Cavity Protection because Colgate locks calcium in. Flash FM 105.5. So, taladi to connection. Eti go lotun losi ati pada fomo yo niru pada fun yo niru 08091551055 oju opo yi nseju. Aditu yo tori alase ju komi gona ala bi awon lo do omo ba gbe nga gbajumo baba aladua ajua ti baba ta ka fa lati dere bele ko se ko na message yin na mo mo fe kai asiko gba re tun wa pe wole Mr. Double A ati ko re lapapo ki oluwa ki o so la yin di pupo ki o si tu yin ninu ni iha gbogbo abo olorun ki o daju lori yin Jesu oluwa wa ami emi ni omo ba gbe nga gbajumo alias baba aladua lati dare mbadan eseun awon yan ma soro kan ti be gana to wa tele pe kaka ki omo lo register ko to mona mona si se mole ni si mole fo mo lorun lagbonu gbo ona yin lo na ma tan mona mona si ami mi po ti ko to aye lai lai ami ami e ti do awon yan ninu ni inu ti nu wa ni baje o ami eyi ge bi amara fun awon obi ko mo ju to awon mo daada tori olowo ro mara no, o pakaso ni a ri bi kankan wole si late kan o di gadi gadi e ma binu o oju opo nikan lati ngba call a si nka text message 08091551055 tabi 00569986788 in loju opo to wo bi te fi le ba wa da si atiri unite omo yo niru papo pelu ya baba re omo ti wo iya re iya na si ti wo omo re orebete orebete 08091551055 tabi 00569986788 oju opo keta 07069493000 awon oju opo to wo bi inu e je se kini on papapa bi awo ti baba asona e je sare mu isele ijamba na to sele lojo orita merin iwa papapa ke le ba lanfani ati mo wipe mewa nsele ninu aye ke mo so pe ti e mo pe nkan kan sele ijamba na sele o lojo orita merin niju ni oya owo re amulele ban sare ti yin waju papapa ngba ba pada de e gbo ta loje bi kan e ku kale kilo karugo ta o sakio islamic amen so
Kaabo kwa la ta pa abeon la la wo yon ti wan comment lori live streaming lori Facebook wo o la de jitai wo wani I confirmed one that happened to my friend at New Garage. They arrested my friend at the front of gas star filling station at New Garage last week. They called themselves that name and they used blue to destroy my friend's face. Kabi esi riyolo won fi kuku boju ore mi je se n gbo ba awon omo wu lo wu bo nu wo kọlọ o sa nu eni won fi kuku boju ore eni eleni je eyin nu olonu o ya desi mo ke nbe oduore anidamu o ya jasare gbeta lo je bi alaji ti kabir ni won gbejo irepodun alapafun landlord association ni won gbejo won wa la won meje ji ba jo wa koju ara won le se wa pe abe wa gba mi lowo awon landlord yi ni won mo fe so ra won dijegeti sin lorun la won landlord na ba ni se ejo le sin ro lenu ara yi te ro pe ni point lo nka luku ba so ti edale asimo pe yin te ngbo wa nle oloye ni yin oya egbalaye lenu alaji ti kabir atawon to soju irepodun alapafun landlord association lori eto wa Mr. Kuti Oluseyi lata lesin loye mo ti rowo yin e ku gbogbo igba Mrs. Ayeni Bide mi coordinator Aditu Loluyole won ni God bless you for the wonderful work you've done. I'm listening to you live from court. I won follow awon ejo ta ni court awon ta Aditu fe tori iwo bo mi gbona sugbon tele mi lori omo yi oniru ta da pada won la se normal e se o Mrs. Ayeni. Good morning sir. This fire incident is so pathetic, but I pray that government will stand up to their hate, sir. Darkness cannot overcome light. Likewise, enemies will not overcome you and the crew members in Jesus' name. Amen. Mr. Kuti, Oluseyi, lata lesin loye. Ese o oju oni tin. Oya, ja lo papapa, ja gbota lo jebi, eku kale. E teti leko, eba nfara ba le gbalaye, lenu awon mejeji. Ni gba na
Ọlọ́yọ̀wọ́lá bá ṣe o. Bó o lẹ ṣe jẹ́ lálápàá. General Chairman, ìtẹ̀síwájú.
oruko mi ni imole lati UI. Imole lati UI e da se papapa. Baba ti o baba to gbejo wa baba ni ko ni suru. Eri kan ti pe nkan wa ti nkan ni nkan community. Community to be live quality ni ko le gbe ko be mo. Cooperate pelu won ko se ti community nfe test message le so pe eku aseyori lori omo ya oniru olohun yo ma ba yin se ejo e ma ba wa sakiyesi omo yen lodo eni to fe ma gbe leko kan ohun ton wo foko won si message le na ton wole je nsare wo papapa eni kan wa lodo opo yi hello E ka bo sori eto yes sir okay yes sir na online dinu so lata lawaye o ya baba yen na ni ruba de gun o complete pelu awon iku no ni da na ami community so ruba ja so ka complete pelu e se adupe ojo ni tin Ẹ seun. Ẹyin Mrs. Oluga coordinator adiju legbeda won ni baba yen o gbodo gaju ofin lo ehin o ye ki a ri eko rere ko lara foma alaga naun Mrs. Oluga lategbeda e se adupe ati ri message yin hello oju opo rebete abi ko ndara won ni sa o baba Sofia won ni eko etu olohun yo mo ran yin lowo ni sise e si ni sile te lagbara olohun aye o ni mu yin o ni somono lagbara olohun esiku imura yo sese o sa o bere nti enu ani damu ese o sa o baba Sofia eja ko lori eyin una eja sare lo papapa bi awo ti baba asona awon eyan pe mi lati awon adugbo kan won ni akobi oya sawe kudeti won ni se lojo monday ti epo ni won ni se ni awon meru kuta nwe ni won ba bere se ni da jegeti bole boya bi ose to lo lohun ni wa be si ni dajegeti bole pe lati ale in lawon otisun titi to fi dijo keji pe nta nwi ibadi pe nta foku okuko e ti eja go ba won to ke lori phone ti salaye na je nkan gba ipe kan yi kin to ku labalawun hello hello ta lo wa loju opo ye ti wole e ti wole hello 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 yes sir ki baba yen tun fo so opo ni Alaji kan ti akan wale loko mi alaji ko mo mi ti aje wa so kan fo so wopo kemi olaogun lo je tun o Esiunsa. Eyin oya eja se kini ohun papapa. Alawon eyan be si ni pe mi ni pe hello Mr. Dobwe. Ani ladugbo ta tin pe yin Akobi Oya Sawe ati Kudeti. Awon mo gboro won mo tun ti dasuru tule as usual. Oya owo ori amulele bosun di agbo papapa eku kale. Ha. Adi tu. Ele n pe mi lati Akobi ni yana popo. Ya e la ta ko le sakape na ba ya wo ni. Ki ma le so ku sele nbe? Awon ma sakape na ni wa ba awon mo to ta. Ya ni an ni to ma yun ja o. Awon mo sakape na wa ba awon mo boja. Awon wa to ma Akobi, awon ma Akobi won wa ba won ja. Won wa yin ban be. Be ni ka o. Iban ti wa pa ya. Awon jumo o ti gba yo ti pa ya to. O ku ya e wa nle le o. Ha. Adi tu. Akobi Oya Sawe ati Kudeti. Na da wahala le. Be, o ti gba ija yen lati ayana. Won tin ja lati ayana, won si n jade sin. O fun bayi gan, asa pamo ni gbogbo ile kun na ti ko gbogbo shop oni shop. Na ti ja. Be. Sawon olopo wa ni epo olopo lati na ni. Re anybody. Ro olopo kankan lati na tan tin ja. Re en kokon lati ana o pe pe ja yen papa ti won ni ja yen. O ko ale ana yen gan won ti ma won, won ti ko awon kan lo so. Akobi Oya Sawe. Be Oya Sawe ni ti ti. Akobi Oya Sawe ati Kudeti. Na ti n ja, ki lo fa di ja won?
Kaabo pada eh e je sare gbe polowo oja kan si meji ngba ta ba pada de yo wo me tawon eyan tin gbagbegbe akobi oya sawe kudeti ki en pe wa wole ki ba fi de e mule pe egbo se looto ni bo lo ti e se sele gan ki lo fa di ijagan oya ja sare gbe polowo oja kan si meji e ku kale anbo Flash FM 105.5 Uncle Dentist, what can be cavities? And how Colgate take they protect my teeth from cavities? Say they use Kung Fu? No, dear. Now, hold for teeth, they cause most tooth pain will be cavity. But if you use Colgate Maximum Cavity Protection, take brush every day. The confirmed formula could help keep natural calcium inside our teeth. We could protect them from tooth decay. Time don't reach. So upgrade to the world's most chosen toothpaste, Colgate. Because Colgate locks calcium in... And the Nigerian Dental Association, they recommend Colgate. Iná mọ̀nàmọ́ná a máa fúnni ní ìmọ́lẹ̀ a sì máa mú ìdẹ̀rùn wá láti wá dènà ìjàmbá iná mọ̀nàmọ́ná ojúlówó wáyà tàbí kébù ló yẹ ká fi fa iná nínú ilé lọ́fíìsì àti nínú ìlú Jokem Wires and Cables ni àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná àti àwọn agbaṣẹ́ṣe yàn láàyò ojúlówó ni kì í bó lára kò kí ń jóná àbàjì kì í kán sínú ó sì fini lọ́kàn balẹ̀ ìdí nìyí tí Standard Organization of Nigeria fi fòun tẹ̀tẹ̀ tí Nigeria Electrical Contractors náà fi dìbò fún bí copper cable ṣe wà ni aluminium cable ń bẹ nípele lówó tí kò gún pa Jokem Wires and Cables tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Kaman ló ṣe ojúlówó wires and cable jáde olú iléeṣẹ́ Purekem Wires and Cables Limited wà ní Afriz Compound Fort Gate number 122/132 Osori Apapa Expressway Ijana Isuolo Bus Stop Lagos ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 08080303257 Purekem Wires and Cables ìrọ̀rùn fínà mọ̀nàmọ́ná. Oya sharp sharp give your family the extra jara Start the new year with extra love, joy, laughter, and energy to take on every day with the new Golden Mon Jara Pack with extra 100 gram free for you and your loved ones. The new Golden Mon 900 gram with extra 100 gram. Make every day amazing. Lewa, tell you novella, at your remote, you know, Baba, but right, every can do the shah. Nitorina, you won't know that be Baba, Peru, Jack your board, SOC Go TV Max, who ever met and the local Naira, you better see it, but wait, Taraya, let it bent, let you walk, my gora, Nitori, you were basicola, Fanny, Afiwao, Ilanata, then watch out. Go TV, Nifere. Introducing the new Hollandia Slim Evaporated Milk. Hollandia Slim Evaporated Milk has all the nourishment of milk with 50% less fat. It is evaporated milk that contains high calcium, 7 B vitamins, vitamin D3, phosphorus, and magnesium. It comes in 3 pack sizes, and the 60 gram pack is 50 naira only. Hollandia Slim Evaporated Milk. All the nourishment of milk. 50% less fat. Virtual meetings, online shopping, mobile payments, and even online weddings. Alat, your pocket-friendly digital bank, is your plug to own your world as you can transfer funds, pay bills, buy airtime and data, and perform all bank transactions from your comfort zone with zero stress and zero hassle. Download the Alat app today on Google Play Store and on the iOS App Store. Alat. Powered by Wema Bank. Some energy drinks promise power, but a more like this.
What you need is this. New Predator Energy Drink. Rule your kingdom. Now sells for only 200 Naira. Flash FM 105.5. Ha. D2. So, e kaabo pada lati oju oja. Eyin oju opo seju de ngo nten tin pe mi fe so. Hello. Hello. E kaabo sori eto yi o. So. E ti wole, e da si oruko yi ati bi te tin pe wa. Eri fara yi ti e ba so pe e ma binu pe mo ri fine bag si baba olowo. Okay. Mo fe so fun baba yen pe there is a mobilization of Community and Development Committee Amendment Law 2012 for your state. Mm-hmm. Uh-huh. Job verify this case. Mm-hmm. Our community yet verify. Ṣé àwọn community bá rí fa case yẹn sáwọn ọlọ́pàá wọ́n máa charge Alhaji tí Kabir sí kóòtù. Ọlọ́pàá charge to court. Because ẹmọ gbá ẹ wọ́n dúró tì wọ́n ni. Báyọ̀ dẹ̀ rí dájú penalty to reach to that amendment of 2012. Tí bàbá yẹn bá lọ kà àti àwọn community yẹn tọ́ba gbé bàbá yẹn lọ sí kóòtù bá jẹ̀bi. Láti ṣe final. 5,000 naira or 3 months imprisonment. Yóò bá jẹ ṣe nǹkan tí wọ́n ní kó ṣe yẹn. Tó bá tún reduce láti san. Owó yẹn. Tí àwọn kọ̀mítì yẹn bá ti gbé lọ sí court again. Fáìnà 10,000 naira. Àná á dẹ̀ tún san owó yẹn. Ẹ dákun, ṣé lọ́ọ̀yà lẹ́yìn ságbẹjọ́rò lẹ́yìn? Èmi ò ṣàgbẹjọ́rò. I'm a PRC member. Okay, PCRC member. Okay, ẹ ṣeun. Okay, ẹ ṣeun baba Adetumobi. Ojú ò ní tì yín. A ti yọ ní ta fẹ́ yọ. Àwọn náà tún gbìyànjú àti sọ fún baba Alhaji tí Kabiru pé kí wọn ó tọ́ ọmọlúàbí wọn ṣe lọ́dọ̀ àwọn ará àdúgbò torí pé òfin kan ń bẹ tí wọ́n tún ṣe àtúngbéyẹ̀wò ẹ̀ tó fi ààyè fún àti máa fọwọ́sowọ́pọ̀ lórí ìdàgbàsókè àdúgbò. Kò jẹ́ bó ṣe jẹ́ alérò páwọn náà ti gbọ́ báwọn. Ló fi jẹ́ pé lórí ètò yìí labalata ló jẹ̀bi àwọ ìfẹjọ́ ṣègbè yorùbá bọ̀ wọ́n ní bí kàbárojọ́ ìkàkọ́ ni ó dá ó ń kálukú sọ tiẹ̀ ni àwọn tí sì ń gbọ́ wa wọn ó sì fòye digest ẹ̀ torí ìdí èyí Alhaji tí Kabir ló mẹ́jọ́ wá lóòótọ́ o ṣùgbọ́n ẹ ti ríbi táwọn aráàlú sọ̀rọ̀ sí iyan bẹ́ẹ̀ àwògede ń gbé ẹnìkan wà ń bì madam ó kọyìn àti ibi tẹ́ ẹ ti wá. Tóyìn Kẹ́mi Sálámì. Ẹ sọ̀rọ̀ sókè. Tóyìn Sálámì. Mrs. Tóyìn Sálámì. Bẹ́ẹ̀ni. Láti bo lẹ ti wá. Látàpátá. Látàpátá sí òsì tá a fi rí yín. Mo mú ẹjọ́ wá síbí báyìí torí mo invest ní company méjì. Ẹ invest ní company méjì. Company wo àti company wo? Sapphire Scent ni first one. Then second one Defios International tí gbogbo èèyàn mọ̀ sí ọkọ̀ lóyún. Okay. Èló lẹ́yìn invest ní Sapphire Scent? Ní Sapphire Scent 2 million. Mi n gbọ́. 2 million. 2 million. Kí ni wọ́n ń ṣe níbẹ̀ owó investment kí ni sọ fún yín pé àwọn ò fi ṣe? Ó ń ṣe perfume, ó ń ṣe aago, ó ń ṣe diffuser, different different things ṣá. Aṣọ. Ọkọ̀ olóyún wá ń kọ́ ìlú ẹ̀ invest bẹ́ẹ̀. 3 million. Kí ni àwọn sọ fún yín pé àwọn ò fi ṣe? Àwọn máa fi ń ṣe, wọ́n máa ń gbin, wọ́n máa ń ṣe bí foodstuff ṣá. Mi mọ̀ bóyá yẹn pẹ̀lú oògùn tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Iṣẹ́ kí lẹ̀yìn ń ṣe? Èmi ṣẹ̀dé láti abroad nígbà tí mo invest. Ẹ ṣẹ̀dé láti bo labroad? UK. Bẹ́ẹ̀ni. Owó tẹ wá kóbọ̀ ẹ wá fi ṣe investment? Kábíyèsí rẹ̀ ọlọ́run. Okay, lára ẹ̀ lẹ fi ṣe investment? Bẹ́ẹ̀ni. 2 million níbì kan 3 million lọ́dọ̀ ọkọ̀ olóyún? Bẹ́ẹ̀ni. Okay, ìgbà wo lẹ ṣe investment? Ṣé special fẹ́ sọ gbẹ́kan àbí? Àti 2019. At 2019 ẹ ti investment ṣé lọ́dọ̀ àwọn méjèèjì? Lọ́dọ̀ àwọn méjèèjì the okay. Same month. Kí ni àdéhùn tó jọ wà láàrin ẹ̀yin méjèèjì? Ọkọ̀ olóyún at first wọ́n kọ́kọ́ ní bóyá every month ni wọ́n á máa san interest ìgbà tó yá wọ́n change ẹ̀. Wọ́n ṣàdé ń ṣe oríṣiríṣi. Ibo ni ilé iṣẹ́ ọkọ̀ olóyún tẹ̀yìn ti lọ ṣe investment ibo ló wà? Ìgbà tí mo invest Èkó ni mò ń gbé. Èkó lẹ̀ ń gbé ńgbà náà. Èkó ni mò ń gbé. So Èkó ni company tẹ lọ wà?
Eko ni company ti mo lo wa eyin le mi gangan lo wa eyin bi ti mo gbe ni boleko ni boleko ayobo yanapaja so oko lo ni a lot of company awon offices awon company e sa po ni area eyan do mi be so area be ni mo ti invest ni 2019 so igba temi pari le mi badan oni mo wa move wa si ibadan ka to je kin dero badan sin ni okay se ti wa lo office won to wa nbadan mi ma any office on to wa nbadan head office on to wa leko yen na ni mo ti lo last so mi de igba ti mi de ti si ni eko mo and I've been busy as well so okay save as igba te invest 2 million lo so pa won mo fun yin lo so su Sefires ohun ye ko ma sanwo ni every 6 months lo ye ko san interest the loan interest them go every 6 months the interest is supposed to be 500,000 on okay. the 2 million okay so melo le wa gba which is first interest ye ko due ni December 2019 June ni mo invest si bi mejeji okay at the same time so 2019 December lo ye ki first interest wa la todo Sefires ko san ni o sha de bere sin so pe ka ma binu it was trying to expand from one place to the other so I don't know what happened till now I've not gotten a penny it was just I apologizing every day pe ka ma binu nigba tele keji tun wa di nko ni June ti odun ta wa yi odun 2020 rather ko yen na oni pe corona lo sele nigba to wa December 2020 nko the same story now ni because there is a lot of people in your town pe a lot of people wa ti won invest be toko loyun mo toko loyun but igba ti mo de Sefires yen ni mo le so pe mi o ri limo but the 5 million tori e mo igba mi na to ba ko owo dani and then because when I came there is a lot of mess with a lot of things the money kan ba mi se so I'm just trying to manage myself kin to pa won yen kan te de kan ba se nkan won mess up pelu owo yi gan won mess up kabisi I built a house 35 million I came I did not even see anything so I'm just kind of like okay okay manage Jeremy what I can do what I can do so wa ko wa lagbeda kabisi re olohun a ni damu eh igbese wo ni won ti wa gbe lori ese special a ti pe ogbeni wale jana oluwa jana bi ohun lo ni ti Sefires sent yen Abuja wale jana a ti soro daada sugbon won salaye pe bank gbese le asuwon yen ile ifowopamọ won won ni kon fun wa ni gbedeke igba ton ma fe niyin lowo kini so po date bank fi gbese la asuwon ile ifowopamọ won ni pe issue kan wa baya awon le salaye be daada awon ni letter ton le fi won ni pe ara awon investors pe awon kan ti gbese le account se won lo se awon yen lo court ni possibility kan won yan lo wa because lawyer todo temi na so we kin se something like that okay. at the time but igba yen I was so busy doing different other things okay so ohun wan so nsin pe awon kan ti mu account ohun pe won ti froze so he was unable to me mo boya ro ni boyo to ni but the guy lies so much so I can't really say okay so igbese wo le ti wa gbe lori lori 3 million ten investors so oko loyun igba won so pe mo gba return ti oko loyun won san one interest so lo so se so pe mo gba o soso lo ye ko ko je later won change si 2 month on 1 month on 2 month off won sha n change but I think what happened boya ngba ti oko loyun ku ayo boya lo a tun je ki gbogbo e ko the man was actually a really nice man so ra man lo si meeting investors awon to ni owo to po okay yeah from 3 million no from 2 million and above okay so and then he will come there as well talk to people and everything so I don't know so ni lo 3 million ten investor ko so do polo ti reta so pe le ti gba nbe oni the only kilo ruko e ti mo gba and that is in 2019 na ni na le gba yen na so lati gba titi disin e ti ri nkan gba mo titi disin ya ti ri ile ise oko loyun wo le ti invest ngba na eko lo wa o wa ni ba mu ti e se le oda eh se special ki le se lori oro ti oko loyun so mo n balaye ti Sefires bo Mr. Wale Oluwa Jana so won le won kan gbese la account awon kan mo wa ko send the proof ta le fi mo pe lo to won gbese le sugbon won di sin won send there okay so mo wa ko fun wa ni time frame ton ma sanwo fun eni yi yet na won o so nkan kan to ni oro ti po lori WhatsApp ajo so dada won ma response message so then lori ti oko loyun a pe manager to wa leko iloko manager Mr. what Mr. Goke eh won ni pe
Mr. Goke Oluwole. Bẹ́ẹ̀ni, a pè wọ́n bá wọn sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n pa àwọn ò lè fèsì sí nǹkan tí ó wà ńlẹ̀. So nínú ìwádìí àti ìgbìyànjú wa, a bá ìyàwó ọkùnrin fan rẹ̀ a bá wọn sọ̀rọ̀ tó ń pè ní Yeye. Ìgbà tí wọ́n kọ́ pé wọ́n píye wọn ló gbé kọ̀, wọ́n ní pé wọ́n bí sí nǹkan kó máa jẹ́ fún wọn. Mi ò rí kọ́ wọn láti gbà yẹn mọ́. So wọ́n á send WhatsApp message, wọ́n kà á ṣùgbọ́n wọn ò reply lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Mo jẹ́ kó yẹ wọn pé tí a bá ti gbọ́ reply o, a sọ̀rọ̀ wọn lórí rédíò, wọn ò sì wí nǹkan kan láti gbà náà. So iléeṣẹ́ ọkọ̀ olóyún àti iléeṣẹ́ Sefaya tí Wálé Olúwajánà jẹ́ adarí ẹ̀, àwọn méjèèjì ní ọ̀rọ̀ yìí kan tá a ti bá wọn sọ̀rọ̀ ṣùgbọ́n wọn fèsì tí ó ní í ṣe pẹ̀lú nǹkan tí à ń bá wọn sọ. Kódà ẹ̀yin tẹ́ ẹ bá mọ Mr. Wálé Jánà àti àwọn aláṣẹ tó di iléeṣẹ́ ọkọ̀ olóyún mú, ẹ bá wa ké sí wọn o wípé ẹni yìí mẹ́jọ wà o, ẹ̀yin Mrs. Tóyìn Sàlámì wípé àwọn invest wọn ò sì fáwọn lówó àwọn. Torí ìdí èyí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn aláṣẹ iléeṣẹ́ ọkọ̀ olóyún tí wọn bẹ nídìí ìṣàkóso ní ìsìn tó rẹni tó níléeṣẹ gangan ti kú kọlọhun kò dẹlẹ fẹ èèyàn re, ẹyin gbogbo ẹyin tẹ bá mọ wọn ẹ sọ fún wọn wípé ẹ ń gbó kọ wọn lórí rédíò ẹ gbọ́ kí ló dé táwọn èèyàn invest lọ́dọ̀ yín tẹ̀ fún wọn lówó wọn ẹ bá wa pè wọn ẹ bá wa jíṣẹ́ fún wọn ẹyin bàbá gbòsì kankan látọ̀dọ̀ wọn á jẹ gbọ́ ẹyin tí ẹ bá wa gbọ́ nǹkan kan ní téèyàn tó máa ń ṣe túkù mo sì mọ̀ pé ẹyin náà máa ń tó kàn tá a bá ti ṣe eléyìí tí ẹ bá ti result á lò tó bá tó kàn tó yẹ ká gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ojú ò ní tìyín ó fẹ́ sọ wọn kan ṣe special. Àti ìsinmi lórí ẹ̀rọ gẹ́gẹ́ bí ọ̀gá náà ṣe sọ pé ẹni tó bá wá fẹ́ pè wá lórí ọ̀rọ̀ yìí wọ́n lè pe nọ́mbà tèmi náà 0703626 8688 lẹ́ẹ̀kan sí 0703626 8688 ẹni tẹ́ bá mọ̀ nǹkan tàbí jìn nípa ọkọ̀ olóyún àti Wálé Jánà tí ó níléeṣẹ́ Silver Saint ẹjọ́ ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí lórí nọ́mbà tí mo pè sẹ́yìn ẹ ṣe. Ojú ò ní tiwa ó yá bọ̀sùn ọwọ́ rẹ̀ àmúlele jásáré gbópolówó ọjà kan síbi ńgbà bá padà dé àdìtú tó ṣẹlẹ̀ níléeṣẹ́ wù níbi tí wọ́n ti lọ wú òkú ọjọ́ kẹfà wọ́n gé lórí gé lápá wọ́n tún gé lẹ́sẹ̀ àwọn èèyàn ti ń pè mí lábẹ́lẹ̀ Mr. W ẹ̀ mọ̀ tí ìṣù àdìtú iléeṣẹ́ wù mo ní ẹni sùúrù à ń bọ̀ ń bẹ́ ó yá jápo lówó ọjà ẹ kú kalẹ̀. Touched your food since I saved it. Darling, I'm very worried and I'm tired of spending huge amount of money repeatedly on electronic appliances that keep breaking down. It frustrates you. Daddy, the washing machine has stopped working. Oh, not again. Solar Telecoms, an electronics store, the Jagaban of phones and electronics, is the one sure place to get quality electronic appliances at the lowest price. In fact, Solar is currently offering you 20% discount on flat screen TVs, deep freezers, air conditioners, washing machines, gas cookers, and other appliances. Visit Solar Electronics showroom today at J. Allen Dugbe, Solar Mega Store, Mokola Isolat Building, Mokola Pam's Mall, and Challenge for all brands of electronic appliances and phones. Remember, Solat Electronics is offering 20% discount on all purchases. For inquiries, call 0701-684-1630. Solat Telecoms, you deserve the best. Uncle Dentist, what can be cavities? And how Colgate take they protect my teeth from cavities? Shey, they use Kung Fu? No, dear. Now, hold for teeth, they cause most tooth pain will be cavity. But if you use Colgate Maximum Cavity Protection, take brush every day. The confirmed formula could help keep natural calcium inside our teeth. We could protect them from tooth decay. Time don't reach. So upgrade to the world's most chosen toothpaste, Colgate. Because Colgate locks calcium in... And the Nigerian Dental Association, they recommend Colgate. Brace up for the future. Study nursing, doctor of physiotherapy, medical laboratory science, accounting with ICANN professional certification, mass communication, criminology and security studies, software engineering, cybersecurity, biotechnology, and other relevant courses at Chrisland University, Abeokuta, the university arm of Chrisland Schools. Chrisland University is a world-class university with state-of-the-art laboratories, libraries, studio, entrepreneurship certification, and good accommodation within a conducive environment for learning. At Chrisland University, transfer to 200 and 300 levels are available at affordable rates. Top-up conversion programs are also available. Our upcoming program is law. Our fees are affordable with flexible payment plan. To apply, visit www.chrislanduniversity.edu.ng or call 0813-266-3928 and 0802-304-6920. Grab this opportunity at Chrisland University, intellectual radiance. It's a new day.
new beginning as you prepare for the day ahead. Just anything is not enough for a delightful, healthy start. Start your day right with Hole on Your Ear Pop. Hole on Your Ear Pop. Take green vitamins and nutrients. Life ain't so different with you. Hollandia Eva. Hollandia Eva milk. Right nutrients for a healthy breakfast. Excuse me? Yes, I'm talking to you. You who always wants to give your family the best things. I know you love this exciting DSTV decoder bundle offer. Instead of 18,600 naira, you can get a new DSTV HD decoder plus 1 month DSTV confirmed subscription for a lower price of 9,900 naira. Yes, you heard me right. A brand new DSTV HD decoder plus 1 month DSTV confirmed subscription for a lower price of 9,900 naira. If you've always wanted to give your family amazing entertainment, then this is your time. Offer starts from February 1st for a limited time only. Terms and conditions apply. DSTV Nigeria, it's your moment. Breakfast your day every day with the nourishment of malt, milk and cocoa and the delicious taste of Milo. Nestle, good food, good life. Anjaye loko bi awon ijoye ni ori okere ori aparu. Tin ba kore fi lasan siki siki mami owo de ala ni ku oko ewu a lo ngbe to ngo yobo bayi gbona sesu lo ngbe to ri mele bayi lai kobe sesi agbe yi o ti e yi orara ni mo ma ba si agbe je ke bo wa ni bayi ati a se oya ka lo wa gba leto lodo su lo kai agbe lo ba o so lo card multiventures limited to keti le ise agbe lona ti gbalode be ba ni lokan lati sise agbe lati yori epcot short lo card gbogbo n te n fe loju kan lo wa o gba pa ko lori sirise irinse agbe to duro kakaraka awon ajile alalubarika to jire irugbin to se daada to fi dori biochemicals disinfectant pest control personal protective equipment ati be lo gbogbo ona lo ja sodo won 105 Amunigu Street, Ogunpa Ibadan, www.soloka.com, 0708-418-9670. Soloka Multiventures Limited, Ile Agbara Won Agbe. Flash FM, 105.5. Ha! D2? Kini Mr. Taiwo Anderson, awa ni adugbo ile se o loko ni oloko kekere iye ni agbegbe olomi olomi eyin le pe iko eto aditu pe ka ma bo nje isele wo lo sele sele kayefi nla lo sele nibi ti a ti gbe omo iya wa brother wa wa si adugbo ikosisin ni eni lo pe ijo mefa sugbon kayefi nla lo je fun wa ni pa to ma po wa ni aro yi pe won ti wu ori won si si wu apa won ti wu ese lo oku eni te sin to bi odun melo olorun 1976 won ni won bi eni ti a si olugbe na so ta ba ni ka wo bi 45 years o je bayi won ti da yeru pe bu pada gbon won da bo ton ton to fun wa ni oyo fe lati ti siri aki si pe won ti se nkan buruku ni ri sare yen ni won ti wa wo bi iru igba wo ni won se iru tori pe a ri pe ile ni ileni to de je wi pe arin ile o na ni esin eni yi si to fu wa je pe awon eyan o mo awon eyan o gbo ni akoko ti won sise la bi won yi awa ko le so kuku asiko ti won se sugbon gege bi oye wa ari gege bi ooru ni won sise ti won se D2 Mami gangan ni omo ya omo baba e de ku oro eyan agbaladua pe a ni dudu ile imo oro yi ya mi lenu ngba tun won pe mi ni idaji nkan bi 630 bi pe won mo ti ge ori egbon re nkan kan ma ni ki ori oku tan ese sin ni won gi ori e bo ngba te mi de be mo ti ri pe won ko yepe beside bi ese re ko ga soke bo se ko ga soke yepe beside we ori e ko ga soke to ye ko ga soke gba ta won olopa wa de won ani ka wu gba ta ma wu ori ese mejeji
ati owo mejeji ko si mbe mo kutu nikan ni o wa nbe mi sa ni gbawo pe n ta be se oni je fun won pelu ogo olohun oba to mi tin to mi joba ye to ma ye ti bi nse nkan yen bayi pelu ogo olohun atan to be ba won se o atan to be se o won ya ni pelu ogo olohun ha a di tu ki loruko yin sa Musa ti ami bo le se je si eni to je pe olohun ta gbo pe awon amokun se ka won gbe apa ati ori won lo baba ni mo je fun omo bibi inu mi ni e de ku oro omo e se ni dupe a gba ladua pe eni riru e mo amun ku fara fun mo sa ya sa ki le le so lori aditu to wa sele yi ojo kefa te si oku won ni won gi ori lo bo gan le ti e se mo bo le se kefin on the 20 lo ma da ke hospital as a muslim agun titi di irole ka to sin ku e a le sin ku e lo the 20 yen oni lo pejo mefa ta sin ku e a to di idaji la kan ri pe eni ta fi buri isare o ti tuka gbogbo ye pe ti tuka saja lo fe sile yi ni abi elede o si lagbugbo yi ni mo se bo ta no tori le o ti mo dada bi 25 after 6 la ka so ba tan ba lo ba en ti je secretary fun landlord wa lo si se ba lo salaye fun nkan ba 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 mo mo ri mo wa ba mo mo je ojoju ti mi ni gan ata de be won ni won ti campus ari won ti campus wa ansari yen ji awon yan wa ni pe a report ni o tori pe a le fowo kan lasan ko ma lo di pe a wa movie fasi oni ba won landlord ju se wan de ti an de ni yen bi an se wa pe awon olopa ni yen lati ogbere ya foto won ni ka gbele agbele ari pe won ti gi apa won ti gori won ti gese ha a di tu ki loruko yin sa Alhaji Abdulwahid Hamzat ati gbon pa sele to sele ni agbegbe yi pe koda eyin gan ni e kiran si en to dologbe lara bẹẹni to de je pe jọ kẹfà lẹyin rẹ lo de pe won wa dede gbọ pe abi tan ri pe won gi ori won gi ọwọ asiri niyan biru isele bayi ba sele ki le ro pe won fe lo ru nkan bayi fun eyin te jagba ma we le ri koda a ni fọkan balẹ laye mo nisin ba si ngbọ lọtun la ngbọ lo suru sile ti sele bayi to si je pe idabobo to a ni idabobo rara koda eyin ti oku gan won gbe laye ta ma to so e ti oku won ni bi ku ile o ba pa ni tori o le pa ya se le ro pe boyo lowo kan nu bi tinu ile tori pe bi inu wadi ai foro lenu wo ta ti se won ni bi oganju oru mi sele sele si o so de ladugbo ni to fi je pe ru sele wa sele teni kan ko de gbo tan fi wu tan fi gbele ti se asoko ojo ta so pe le ti ro aye aye ti diru bayi bi na ba si lawo ke goki odo ti o ba si pe nkan kenin kan be loki odo inu ile se de goki odo eyin na gba pe o la o nkan kan ti wo agbugbo nu be pe iru iru ise ladugbo adugbo iru ise ladugbo bi o ri ile ladugbo ti wa ha a di tu ha a di tu mo wo rere aye yin o ma nko ni lominu ba wa eda se nse ra wa ojo un to ma n ba ni ninu je to ye ka sapero le lori lojojumo la n kilo iwa faraye ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ènìyàn ń burú sí ni ẹ̀dá ń lòpọ̀ ajúnilọ́lẹ̀ ẹ̀dá ẹgbẹ̀rẹ̀ lórí láì bẹ̀rù ọlọ́run tó jọdá gbogbo wá sáyé nínú ohun gbogbo tọ́lọ́run ṣẹ̀dá sínú ayé ẹ̀dá ènìyàn máa ló burú ju gbogbo wọn lọ ènìyàn ló ń gbígi ọ̀sán yè tó tún fagi ọ̀sán tú ìgbà òdéédé gun lóko ènìyàn ni ẹbí léèrè o ẹ̀yin taládìtú connection abẹ́ ẹ̀ wá gbọ́ àdìtú tó ṣẹlẹ̀ nílé iṣẹ́ òlólómi kí la tiẹ̀ fẹ́ ṣayé yìí dáná mẹ́wàá máa ń ṣẹlẹ̀ ẹnu ayé yìí o tí n bá ń sọ fún yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ẹnu ayé ẹ mọ̀ wò wípé ẹ̀yìn ṣé lóòótọ́ sì ni òótọ́ ni ṣebí náà lẹ́yìn náà ti fi ti ara yín gbọ́ yìí ẹ̀yìn ká mọ̀ ṣáláyé gba ìpè kankan dé ń gbé ọkàn ìpéré ẹni tó wà lójú òpó o sì dákun bàbá ọkọ mi ọjọ́ ti lọ ọjọ́ ti lọ ẹ mọ̀ bínú ṣùgbọ́n ẹ ti gbọ́ àdìjú tó ṣẹlẹ̀ nílé ṣéù lólómi níbi tí wọ́n ti lọ rèé wórí òkú ńjọ́ kẹfà wọ́n sì gé lórí wọ́n gé lápá wọ́n gé lẹ́sẹ̀
eyin eyan se ti gbagbe atubotan ni se ti gbagbe wipe ojo kan be ti ina o dile leyin asusuje ti gbogbo eda to wa sile aye pata yo pade eleda re lesi ogbeji dakun se iwo to lore wori oku na iwo na o si yoju waju olohun o he a si ko nipa ti e na pe nigba to wa nu aye ise bi loyan layo to mo wori oku lati nu aye lati mo kesan wa ko to di pa adorun lati nu aye in lo nkaluku o ti mo jere si owo e ko to di po donun kolohun ko ro molebi awon eyan ti won ge eyan won lori ti won ge lapa ti to ge lese kolohun ko ro yin lokan ai awon ti o nton file kesu mo fowo baje kan e si ni riru e mo ninu dile yin lase olohun ati ladugbo yen awa ti o si ti kan na ko ni dodo wa bolohun ti mbe temi e wa mewa nse le nu aye o awon eyan sare aye won o si ran ti orun e ti gbagbe ni pe bo ti wo ka pe laye to a pe lorun ju be lo e e dakun e jawo nu wa baje e jawo nu wa la bi koda e tori atubotan tori eyin ola ibi laride ta ti mo se ri wale lori eto aditu laaro yi eyin ipade wa o dojo satide eyin lori eto ijoba abile laago mokan laaro sugbon eyin te ba fe kejo wa e ma kejo bo o satide la ma gbejo laago mokan laaro e ma bo ni splash fm building white house felele le ibadan eyin sa ma kejo bo ni splash fm building white house felele le ibadan boye fe pe wa fun sele aditu abita loje bi eyin e le pe afa kilapa eyin sori number yi o ye pe number yin papapa 0705-795-7370 0705-795-7370 yo tori alasejubo megbona ipade wa lori ijoba abile laago mokan laaro njo fry lojo saturday ti mo so pe leyin olohun iwo lo kan after god na you mo dan wo won ko bobo lo ni mo so pe leyin olohun olohun na tun ni o digba kan na o kile o kile o kile o kile